ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ọ̀rọ̀ jáde àṣẹ òdòwòtọ́ pàdímìrè orí ọ̀rọ̀ ayé ẹ̀ la wà máyọ̀kún ọmọ ọ̀yẹ ẹlẹ́kọ̀ọ́ ogọ̀ wọn ló gbéná sórí orí òdè jóná alábà lórí ẹ̀ ti jẹ́ dred iná tó gbé sórí ni kí ni ìyá tiẹ̀ ń tà ìyá máyọ̀kún ẹ̀kọ́ ló ń tà wọn ní yẹ ń tà sálà ìyá ẹ̀ ń ta àrùn ìyá ẹ̀ ń ta zobo ogọ̀ máa bọ̀ máa yù ló lógo jù láyé àbí máyọ̀kún a máa pàdé. Only captain. Brother, what up? It's your boy, me, coming up in this building. Shout out to my sexy ladies, my beautiful mamas in the house. Celebrity Fans Challenge, Mainland Invasion, June 10th. Don't miss it. Miss this one, you miss out. I need fine girls, fine boys, know about football, know about all these things. Let's rock this thing. Shadeo, Mamadeo. Up there. Hey, hey, hey.